fi ọlọ́run àti àjẹ ìjẹtàn rẹ̀ kó máa ba gbogbo wa gbèrú. Nípa àdúrà, àwọn kan fẹ́ràn ká ṣàdúrà dáadáa. Àmọ́ ọ̀nà àdúrà gbígbà ò yé wọn. Torí wípé wọ́n máa ń wò pé tí nǹkan ò bá fi nǹkan kan tẹ́ǹdì, àdúrà ò lè gbà. Àmọ́ wà láwọn kan tí wọ́n jẹ́ aṣíwájú tí a mọ̀ wípé àdúrà ni wọ́n fi jagun tọ́lọ́run fi ṣàánú wọn. Òun ló fi já sí wípé tá a bá fi ọlá wọn tọrọ, tá a fi àlùbáríkà wọn tọrọ, tá a fi kàràmọ̀ wọn tọrọ, Ọlọ́run á gbà á. Àbí ká lo ahọ́n àdúrà táwọn náà ti ṣe tọ́lọ́run fi gbàdúrà wọn. Òun ló dá wípé mi láìkí ká ṣàdúrà púpọ̀ ká má fi nǹkan míì kùn. Ọlọ́run dé yàn mí síbẹ̀ tí mo dẹ̀ wà lẹ́nu àdúrà náà tí mò ń ṣe. Mo fẹ́ràn ṣé o já mi bú lálà àti ṣé abá ka bẹ́lẹ̀ ọ̀rọ̀ jẹ́ lọ́hání o nípa àdúrà ṣíṣe tí wọ́n ṣe títí títí tí wọ́n fi kúnú ayé. A wà lọ Hamusa Kọ́kù wọn láfi tọrọ fún táǹfẹ̀. Hamusa Kọ́kù tí ṣé o já mi o sà títí títí látà ìmọye ọdún. Wọ́n sà lọ́sẹ̀, wọ́n sà lọ́jọ́, wọ́n sà lọ́dún. Òun náà la máa fi bẹ lọ́hùn. Ọlọ́run á gbọ́. Gbogbo nǹkan tá à ń fẹ́ tọ́lọ́run tó ṣe àwọn bàbá wa láṣíwájú wa tí wọn ò sì jẹ́ alájẹtán. Òun náà ló ní ká lè máa fi ọlá nǹkan tí wọ́n bá ń ṣe ká lè fi tọrọ. Fáwa tá a bá nífẹ̀ẹ́ àdúrà tá a ti ń ṣàdúrà púpọ̀. Tó o bá gbọ́ àdúrà Hamusa Kọ́kù yìí, ó rí wípé lágbára Ọlọ́run kò sí nǹkan téèyàn ń nawọ́ sí lágbára Ọlọ́run, kò sí nǹkan téèyàn ń fẹ́ lágbára Ọlọ́run tí ò ní yọrí sí rere. Àmì Hamusa Kọ́kù aláhùyásù. Hamusa Kọ́kù Hamusa Kọ́kù aláhùyásù húyásù yàrá bí zakarana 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 yáyú yakoyomu. Hamusa Kọ́kù Hamusa Kọ́kù aláhùyásù húyásù yàrá bí zakarana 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 yáyú yakoyomu. Hamusa Kọ́kù Hamusa Kọ́kù aláhùyásù húyásù yàrá bí zakarana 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 yáyú yakoyomu. Hamusa Kọ́kù Hamusa Kọ́kù aláhùyásù húyásù yàrá bí zakarana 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 yáyú yakoyomu yáyú yakoyo. Hamusa Kọ́kù aláhùyásù yáyú yakoyomu. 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 Kó wọlé àdàdì Hamusa Kọ́kù aláhùyásù tí ṣé òbílálà sànú ayé. Kó wọlá gbogbo nǹkan tí ṣéhùn bùlálà ní nínú ayé tán fi ṣá Hamusa Kọ́kù gbogbo wákàtí tán fi ṣá gbogbo ìṣẹ́jú tán fi ṣá gbogbo àsìkò tán fi ṣá. Ọlọ́mọ́sà wa bí ya bùkátà wa gbogbo ń ta fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́mọ́sà wa ṣe fún wa gbogbo olólùfẹ́ bùlálà pátá. Ọlọ́mọ́sà yọ̀ǹda orí ìdùnnú fún wa. Ọládúbẹ̀lọ wá wọlá ọjọ́ tí ṣéhùn bùlálà ń ṣe àdúrà yìí fún àwọn ènìyàn. Fún ọ̀pọ̀ èèyàn tó ń ṣe àdúrà náà, Ọlọ́mọ́sà wa wọlá gbólò náà tí bàbá ṣe níjọ́ náà tán fi ṣàdúrà fún àwọn ènìyàn. Lọ́pọ̀lọpọ̀ ni bàbá máa ń ṣàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ó hàn sí àwọn èèyàn pé bàbá Ọlọ́run ní kí wọ́n fẹ́ràn ọmọ ènìyàn. Wá wọlá àdúrà tí ṣéhùn jámì rọ̀díà lọ́wọ́ àánú bàbá. Wá wọlá àdúrà tán sà wá wọlá Hamusa Kọ́kù wọlá iye tán fi sá Hamusa Kọ́kù aláhùyásù. Ọlọ́mọ́sà wa gbàdúrà àdúrà Hamusa Kọ́kù tí mo ṣe lénìí. Wọlá ṣéhùn jámì búlára, wọlá kàràmọ̀ jámì búlára, wọlá jàlálà jámì búlára, wọlá àwọn ẹni Ọlọ́run níwájú Ọlọ́mọ́sà jẹ́ kí gbogbo ń tà ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́mọ́sà jẹ́ bọ́ sí rere fún wa. Ó jẹ́ káàánú bọ́ sí rere fún wa, jẹ́ ká iná bọ́ sí rere. Wọlá ẹjọ́ tí ṣéhùn bùlálà ń ṣàdúrà fún àwọn ènìyàn. Wọlá bádùà náà ti wá gbà káàkiri ayé yìí. Mo wá fi àdúrà náà, mo fi sọ orí wípé bàbá ti ló ń sa Hamusa Kọ́kù yìí tọ́lọ́ ń gbà fún wọn. Mọ́ṣà wa wọlá rẹ̀, mọ́ṣà wa gbà fún wa. Dùn wá nínú lénìí, jẹ́ ká rí ìdùnnú rẹ lénìí títí láéláé.
ki o gba eto wa fun wa lowo awon ti won fe fi aye ni wa lara gba ijoba lowo awon ton fe fi aye ni wa lara ki tori ku jamin nasaya ko duro ki ile yoruba ominira yoruba nation ko duro masa wa se be wola amusa kakuta sale ni gbogbo to kaluku wa nwa fun idera fun irorun masa ba wa se ola nabi lodo olohun ola jamin nazaya bula aleku ike olohun aleku ige o bulala ko lo babu doju ko se bulala baba o la ilaha illallah Sheikhu Bulala Bawa Aleku Ike Olohun Aleku Ike o Kolo babu doju ko Sheikhu Bulala Baba o La ilaha illallah Sheikhu Bulala Ogawa Amusa koku alawu yasu hal magambalagu mako magabgabu mako mati abu vasari ketida رضي الله عنه ملك أمير الخولياء رضي الله عنه إن الشيخ كان معزز أزا طريق جامع النزايا بولالا ولكن أزازه يتكي والله الله ما شاء الله جانب مدرسة جامع النزايا بول